délé solú ìmọ̀dọ̀ mẹlẹ́rin mọ̀sá ní gbogbo lówé délé solú mo pè láre bàkàbàbà mi àmọ́ òòyàn bíi mọ́ká méjì. àìsọ ọ̀rọ̀ lásán lè tà ní kẹ́ ń sọ. ẹ̀yin ọ̀dọ́ ìlú mo kí yín o. Àrẹ̀mú kò kò nílé ìsúná àbòyírà èmi ọjà ní aláre yálà ọdẹ ọgá àtìbà. àti inú ìtàn àtàrọ́bá kò sí nǹkan kan tí ń jẹ́ wárápá nídìílé ọlọ́lá. nínú àṣà ilẹ̀ Yorùbá bí yóò bá fọ́kọ àbí bí yóò bá láya wọ́n máa ń ní kán lọ gbòdúró wáyé.